And you know, Obalogo, I go to talk before Allah. Lati matani o do ta ni o do ta ni o ni do lati matani o to je pe igbagbo e igbagbo gidi ni abi en ti o si igbagbo gidi
أعوذ بالله من الشيطان الرجيم أحسب الناس أن يقولوا أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا
Benny Duki, I be so, and we meet about that boat, the foot, and the bamboo, but the bamboo, and yeah, while I went ahead, say, you must say so, you can look this all, what's after that? Ah, you like my rabbit, so look this all. I don't know what I mean, I think we are spending, we are spending, he's not going to batting so loud. I know what I don't know. Gbogbo owo ola gbogbo nkan to ti lo tan ni pe ko le ni mo laye leyin to la la bi ata olodun to wa da gbe pada fun baba iya o to ti da pada gbogbo awon omo olodun ti gba o pe lo to da pada gba to du olodun ti owo ni araba muhammad sallallahu alaihi wasallam ti na mbe na gbe la mo gba to se wa si gbogbo ara yi ninu mecca orisi adawu na bi ko gba to le ko mo gba to ko ninu mecca to lo si le toyin fun boya awon ara bi o je tun gba to olodun ki lo to se fun oko na tun so fun Gbe to lo din kan leni tin dupe fun lo gba olodun ke mo dupe fun lo gbo bi to tin ba bo abe to wa lu to ni pe ah o dupe mo wa lo la mo lola ko ba to nkoko di ko wa won ise kan to ba re mi to se se ya to pe ah olodun ko sentin ni pass ah emi na ti se iri ko sentin ni story ko sentin so olodun ba lo mo de wa wo lati ba je ka mo mo lo to ni ko ti ba da le ti ba do ti gbo en lo be ha ni ran ti olodun o ba se o ba le mo na ti olodun olodun lo mo de wa wo o mo ye wa wo latara ara wa kale ba mo pe ta lo to je ko lugba ko dodo ni ba si da duro ta si lo ta se to se lo to ni abi ya ni kan mi ta ro bako ye lo lo fe ye ola ni wa to fi ko si wa la kam ye mo di fe la ko bi la le ka ko da ke la le ko am bi la fe la olo wa ni to lo ba se gbe le fun to fi kan kan ye wo to fi kan sa da wo fun to wa duro ti olodun to mo bi ko se ni to mo wa fo olodun ko ba se so Allah ni gbogbo awon to ba duro to Olorun nipa to n fi adawo kan abi ki to fi kan won iri anabi fun awon